Olamu gbogbo mo nke tu. O ba mo bi ki ki o ta lo. Wo go wa. O si wa bu wa. Awa to ko. Te go si ba ko. Sho mo to so wa. O le ti ki e ni wa. Ebane fún ọ̀gá wa olórin mi kọrinkọrin mi látẹ̀wọ́ tó rinlẹ̀ bí ó wàrà òjò. Torí ọlọ́run sí àrí gbogbo ẹ̀yin media house tẹwà mí. We so much appreciate you. I appreciate yín gan. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ṣiṣẹ́ ńlá tó náà ẹ̀dí àwọn ilẹ̀ lójú. Lóòótọ́ èyí tó lu ọmọ ṣẹlẹ̀ ní jẹ́ o kí cameraman media houses television stations tó pọ̀ tó yìí fine ẹ̀yìn ẹ̀rọ tó wọ́ mọ́ ṣùgbọ́n ní gbogbo ẹ̀ you are blocking people with fuel.